Ẹ kú dédé àsìkò yìí níbi gbogbo tí ẹ ti ń wò wá. Òní ni Wednesday ọjọ́ 11 nínú oṣù kẹta 2026 akínyìn dáadáa. Láì fọ̀rọ̀gùn, ìkànnì Ijoba Master Channels lẹ ti ń wò wá. Gbogbo wa là ń béèrè wípé kí ló dé tí agbára Gumi tó pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Ṣé ló dàbí ẹni pé bóyá ká ní Gumi fúnra ẹ̀ ti ń sọ ìdí tí agbára àwọn ṣe pọ̀ tó bẹ́ẹ̀. Ó sì fẹ́ ká gbà pé agbára àwọn pọ̀ gan ni. Gbogbo wa la mọ̀ Sheikh Ahmad Gumi, nǹkan nínú àwọn ògbóǹtarìgì àáfà ẹlẹ́sìn Islam ní ilẹ̀ òkè ọya lọ́hùn-ún. Nǹkan kan tó ṣẹlẹ̀ nínú ìròyìn tí a gbọ́, ó kì í ṣe ìròyìn tó dáa rárá. Ó dẹ̀ jẹ́ ìròyìn tí ó lè bani nínú jẹ́, bani lọ́kàn jẹ́. Sheikh Gumi, ìwé ìròyìn náà gbé. Sheikh Gumi ló ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn tẹlifíṣàn kan, DRTV ni wọ́n pè wọ́n. Bẹ́ẹ̀ náà ni ìwé ìròyìn kan náà gbé tí wọ́n rìfíù ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ orí rédíò gbogbo ẹ̀ ni wọ́n ti rìfíù pépà yẹn ní àárọ̀ yìí pé Gumi sọ nǹkan kan tó ṣe ní kàyéfì. Kí ni Gumi sọ? Màá mú fídíò ẹ̀ wá, ẹ̀rí wà ń bẹ̀. Torí lẹ́yìn ìgbà tí mo gbọ́ nínú ìròyìn, mo tún ṣe ìwádìí àti àwárí fídíò station yẹn. Ìdí tí mo ṣe dárúkọ wọn ni láti fún wọn ní credit, torí àwọn ni ẹ ṣe interview yẹn fún Gumi, torí èròjà wọn ni mo fẹ́ yàlù ni. Ọ̀rọ̀ tí Gumi sọ yìí, ṣe rí òótọ́ ọ̀rọ̀ kò ní ká má sọ òun, ó nílò àkíyèsí gidigidi. Bá a gbàgbọ́, bá a gbàgbọ́, ọ̀nà méjì ni irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ló pín sí. Ó dẹ̀ léwu fórílẹ̀-èdè. Ó léwu fórílẹ̀-èdè lọ́tún, ó léwu fórílẹ̀-èdè lósì. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé analysis ní ilé-iṣẹ́ tiwa wà fún. Ẹ jẹ́ ká jọ wo fídíò yẹn, ká gbọ́ ohun tí Gumi sọ láàrin ìṣẹ́jú tí ò pẹ́ yọkan. Tapple insecurity. The government knows every tourist by name and by location. I don't go yellow. I don't go to the terrorists alone. I call the police, I call the security, everybody. I will go to the MES or that place. In fact, when we went to one tourist, I went with, even with women with me. Tá a bá wò dáadáa, tá a sì ní àgbọ́yé tí Gumi sọ yẹn dáadáa, ẹ rí wípé ẹlòmíà ní irọ́ ló ń pàjọ́, ẹlòmíà ní òótọ́ ni. Ṣùgbọ́n tá a bá rí dájú nílé iṣẹ́ tiwa bá ṣe wà fún analysis, ó ní bá a ṣe máa sọ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ta ní nípa iṣẹ́ yìí. Ìyókù wa wà lọ́wọ́ ẹ̀yin ará ilé láti gbé yẹ̀wò dáadáa. Ẹ̀yin gbọ́n, èmi gbọ́n, onílàákàyè làwọn tó wà lórí channels. Bó tiẹ̀ jẹ́ pé ẹlòmíì a ṣètò kan, ó ní what is the proof? Ètò tá a fi sọ wípé Iran kì í ṣe ekure o, pé wọ́n ní wọ́n import nǹkan jogun wá. Ẹni yẹn ọmọ Yorùbá ni, ó ń béèrè pé kí ni proof? Ó lè jẹ́ lára àwọn tá à ń sọ yìí ni wọ́n. Tó bá wù yín, ẹ lè kúrò lórí ìkànnì mi ní ẹni tí mò ń sọ yìí. Proof of what? Àwa kọ́ la sọ̀rọ̀, alẹ́tọ̀ọ́ láti sọ ohun tá a bá rí. A kàn lè sọ pé allegedly ni. Allegedly la sọ. Ṣé ẹ̀yin sọ wípé UN àbí US tí wọ́n ní wọ́n trace àwọn nǹkan tí wọ́n kágò wá sórílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ nǹkan ìjà ogun tí wọ́n kó fáwọn Boko Haram pẹ̀lú gbogbo ohun tá à ń rí? Ṣé Òkè Ọdẹ ní Kwara ni wọ́n ti ń supply Boko Haram ni? Àbí Ìbàdàn ni wọ́n ti ń supply wọn? Àbí ọmọ Ògbómọ̀ṣọ́ kan ló ń ṣe gbogbo nǹkan ìjà ogun yẹn? Ẹjá kù mẹ́, ẹjá padà sọ́dọ̀ ẹ̀yin onílàákàyè tẹ́ wo fídíò yẹn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọ̀rọ̀ tí Gumi sọ yìí báwo ló ṣe ṣe yín? Báwo ló ṣe rí lára yín? Kí lẹ rò gan nípa ọ̀rọ̀ tí Gumi sọ yìí? Torí tá a bá wo ohun tó ń sọ ni wípé tí terrorism bá máa stop, ó wà lọ́wọ́ ìjọba àpapọ̀. Ṣé lóòótọ́ ni? Ṣé tó ń sọ nìyẹn? Ó ní ìjọba mọ̀ nípa terrorism. Ó ní wọ́n mọ̀ nípa ibi tí wọ́n wà. Tó ń gbìyànjú àti sọ nìyẹn. Wọ́n mọ ibi tí wọ́n wà. Wọ́n mọ̀ wọ́n. Wọ́n mọ orúkọ wọn. Níbo ni wọ́n ti pàdé? Ìpàdé wo ni wọ́n ti mọ̀ wọ́n? Ìyẹn lèmi fi ní ṣòótọ́ ni àbírọ́. Àbí Gumi ń lo ọ̀rọ̀ yìí láti fi lè
yọ ara ẹ̀ kúrò nínú wàhálà, àbí káràlú lè sọ pé àbó ń sọ fún wa pé yes ìtí mo mọ̀ ni mò ń sọ. Ìjọba wo ni Gumi ń sọ ń pẹ́? Ṣé ìjọba bàbá wa Ọbásanjọ́ ni, Jonathan ni, àbí ti Buhari? Ṣé ti bàbá wa Bọ́lá Ahmed Tinubu excellency ló ń sọ? Ṣùgbọ́n kò sí bá a ṣe lè rò lọ rò bọ̀. Èmi á sọ pé gbogbo ìjọba látòrí Yar'Adua títí di àkókò yìí ló ń sọ nípa ẹ̀, torí kò ṣẹ̀ṣẹ̀ máa negotiate. Ó wá sọ̀rọ̀ kan pé òun kì í dá lọ o, òun máa ń kérò lẹ́yìn ológun, ọlọ́pàá, ìgbà àwo. Ta ló authority wo ló ń fún láwọn èèyàn tó ń tẹ̀lé lọ negotiate? Olóhùn ọ̀dọ̀dọ̀ ọba, òun ọ̀dọ̀dọ̀ òjòyè. Ṣé ẹ rí wípé ọ̀rọ̀ tí Gumi ń sọ yàtọ̀ fún pé ọ̀rọ̀ tó lè ba nǹkan jẹ́, bẹ́ẹ̀ ọ̀rọ̀ tó lè tó nǹkan ṣe ni. Ẹ mọ́ gbàgbé, kì í ṣe pé a sọ pé ó sọ̀rọ̀ yìí wípé ìjọba ló dá terrorism sílẹ̀ o. Bó bá dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ oníkálukú ni kùn wà. Oníkálukú mọpa tó kó nínú wàhálà torílẹ̀-èdè Nàìjíríà wà tó dẹ̀ máa gbẹ̀san ẹ̀. Ṣùgbọ́n tó ń sọ ni pé wọ́n mọ ibi tí wọ́n wà. Ká sọ tòótọ́, sórílẹ̀-èdè Nàìjíríà, ṣé inú orílẹ̀-èdè Nàìjíríà kọ́ ni wọ́n wà? Ṣé bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ti ń operate? Tí wọ́n bá operate tán, ṣé bàálù ló ń gbé wọn fò? Wọ́n fẹsẹ̀ rìn, wọ́n gbé mọ́tò, wọ́n gbé bike, agbára ológun ò sì ká wọn. Ta ló ń gbàbọ̀dé? Agbára ọlọ́pàá ò ká wọn. Wọn ò dẹ̀ disappear nígbà tí wọ́n bá ṣiṣẹ́ ibi wọn tán, tí wọ́n pa ẹ̀mí àwọn èèyàn run tán. Wọ́n kúrò ní àwọn ìlú tí wọ́n láwọn ti gbà. Now, kí ló dé tí olóògbé Abacha sọ wípé a mọ̀ pé terrorism ò ṣe bẹ̀rẹ̀ báyìí, ó ti bẹ̀rẹ̀ látàyè Yar'Adua, àbí? But kí ló dé tí Abacha, kí ló rò gẹ́gẹ́ bí ológun tó ní tí terrorism bá lo 24 hours nínú ìlú kan, àwọn olórí ìjọba abẹ mọ̀ ń pa ẹ̀? Ká wá sọ pé ó ti wá bọ́wọ́ sórí, ó ti pọ̀ kọjá agbára ìjọba, omi ti pọ̀ ju ọkà lọ. Kí ló dé tí kinní ìwádìí lemọ́lemọ́ tó jẹ́ pé à ń bá wọn dárò nìkan là ń gbọ́? Àwọn èèyàn ò ṣe bẹ́ẹ̀ rí traces bíi pé wọ́n fẹ́ dojú kọ àwọn ará bíi. Why tó jẹ́ pé Trump nìkan, US nìkan àti Israel ni wọ́n lọ bá wa gbógun ti àwọn ará bíi? Ìwọ̀nba tí wọ́n dẹ̀ lè ṣe wọ́n ń ṣe. Lójú àwọn ará àgbáyé, bí Gumi ṣe sọ̀rọ̀ yìí, ṣé ẹ rò pé kò ní sọ wá di ẹni yẹpẹrẹ? Pé Gumi ó allege ìjọba pé àwọn ni wọ́n ń kógun jaráàlú wọn. Ìtumọ̀ ẹ̀kọ́ yẹn ni. Kí lẹ fẹ́ káwọn èèyàn máa rò? Pé kò jẹ́ kí ìjọba ó fẹ́ lágbára lórí àwọn terrorist gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Gumi sọ. Ṣé Gumi ń sọ̀rọ̀ tí ò mọ̀ ń pa ẹ̀ ni? Kí ló dé tí Gumi sọrú ọ̀rọ̀ báyìí? Tó bá wá jẹ́ wípé tí Gumi ń sọ irọ́ ni, ó yẹ kí wọ́n ti gbé. Then irú agbára wo ni Gumi ní tá à ń sọ yìí? Ó ní o, bí ìgbà pé àṣírí pọ̀ lọ́wọ́ Gumi táwọn èèyàn ńláńlá wọn ò sì ní fẹ́ kó tú àṣírí yẹn tọ́wọ́ bá tẹ̀ tíyà bá jẹ́ lájẹjù. Torófin tó gbé àwọn terrorist yìí ló yẹ kó gbé Gumi. Ṣé ìjọba gan safe pẹ̀lú statement tí Gumi sọ yìí? Then ìgbà wo níjọba ó ṣetán láti dojú ogun fúnra ara wọn, láti ra nǹkan ìjà ogun fún àwọn ológun tí wọ́n á dẹ̀ yéé sinmi repentant Boko Haram, repentant bandit, tí olórí sójà kan tó jáde láìpẹ́ yìí tó sọ wípé àwọn lè rehabilitate wọn, nǹkan ẹ̀yìn ẹ̀yàn bẹ̀rẹ̀ sí pa àwọn èèyàn. Irú àwọn statement yẹn, ìgbà wo láràlú ò ní gbọ́ ọmọ tó ń ba aráàlú nínú jẹ́? Ẹni tó ti ba ayé àwọn èèyàn jẹ́ lọ rẹpẹtẹ o, wọ́n máa rehabilitate ẹ̀, wọ́n dàpọ̀ máàrin àwọn èèyàn bí ẹ ṣe ń dà wọ́n pa àárín àwọn sójà tí wọ́n ń lọ gbàbọ̀dé fáwọn sójà. Now, ṣáà nílò láti béèrè ìdí tí wọ́n ṣe arrest Gumi?
ládùúrú ọ̀rọ̀ tí Gumi sọ kalẹ̀ yìí. Gumi ló allege government, kì í ṣàwa, àwa analyze ẹ̀ ni. Àwa ò dẹ̀ gbà pé bẹ́ẹ̀ ni, a sì gbà pé bẹ́ẹ̀ kọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ pé Gumi lé àṣírí lọ́wọ́ níṣẹ́ tó lè kó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ẹ má gbàgbé nígbà ayé ìjọba olóògbé Muhammadu Buhari, ó sọ ẹ lọ Google ẹ̀, ó ní àwọn ò lè fi orúkọ àwọn tó ń sponsor àwọn agbésùmọ̀mí síta torí pé èèyàn àwọn ni wọ́n. Mo rántí bó ṣe sọ. Tá a bá Google ẹ̀, pépà gbé ń gbà yẹn. Ó ní we cannot expose the sponsor of terrorism, terrorists, because they are our people. This time, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ jẹ́ káwọn èèyàn nígbàgbọ́ nínú yín o, pé ní tí Gumi sọ yẹn irọ́ ni o. Ẹ ṣetán kẹ́ ẹ gbéra pa láti gbójú àwọn ará bí kẹ́ẹ̀dẹ̀ gbójú ogun tiwọn gidigidi ni o. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn aráàlú wọ́n gba ọ̀rọ̀ Gumi gbọ́. Àwọn tó gbà á gbọ́ ti gbà á gbọ́. Ẹ fọwọ́ òfin gbé Gumi kó wá ṣàlàyé ẹ̀ tẹ̀síwájú sí i, kó mọ̀ jórí tẹlifíṣọ̀n. A ti gbà wípé agbára Gumi fẹ́ pọ̀ ju tìjọba lọ, ṣùgbọ́n ẹ prove ara yín. Imagine one security officer kan náà ní ó ṣe interview ní Arise TV, àwọn ọ̀rọ̀ tó lè kó bá ìjọba. Ṣé security officer ni àbí? We know where they live. We know their parents. You know them as a government. Of course we do. They live with the same community we live. So why is it difficult to get them? That is the $1 million question that I should ask you. We are trying to understand, for those of us who are now conversant with Zamfara, have never been there, and we hear you as a chief security officer speak tonight to say you know these people, but yet you can't get them. It's a head scratcher. It is something that we are trying to all put our heads together. That is why, from what I can do as a governor, to have this CPG as a first line of defense. Of course, military are there, police are there, as well as civil defense, but they are not under my control. They are under the control of federal government. Ṣá lè béèrè báyìí, kí ló dé táwọn sójà ń kú sójú ogun? Kí ló dé tí orílẹ̀-èdè yóò ṣe àṣeyọrí fúnra wọn láti gbógun ti àwọn afẹ̀míṣòfò? Kí ló dé táà ní nǹkan ìjà ogun tó lè tó láti dojúkọ wọn? Kí ló ṣẹlẹ̀ sáwọn tí wọ́n kówó nǹkan ìjà ogun jẹ láyé Jonathan? Ọmọ Yorùbá, a tún sọ ò, ẹ jẹ́ ká rọra ṣe o, ká dẹ̀ múra dáadáa. Ogun tó wà nílẹ̀ yìí, a lágbára wọn o. A lágbára wọn. Jùgbọ́n a máa